Hallelujah, hallelujah. A kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. A kú ojúmọ́. Ẹ bá wa ké sí àwọn ará wa wípé a ti bẹ̀rẹ̀ ìsìn ọ̀wọ̀ yìí. Ìsìn ọ̀wọ̀ yìí ti bẹ̀rẹ̀ lónìí ọjọ́ Olúwa. Ọjọ́ Olúwa lónìí o. Ẹ jẹ́ á jọ́sìn sí ká mọ rírì ẹ o. Ibi gbogbo tá a bá wà lágbàáyé. Ẹ bá mi ké sí bàbá ìyá o. Ẹ bá mi ké sí ẹ̀gbọ́n àti àbúrò. Ẹ ké sí ọkọ. Ẹ ké sí aya. Ẹ ké sí àwọn ọmọ wa. Àwọn èèyàn wa ní gbogbo. Ké sí olólùfẹ́ ẹ gan pàápàá níbikíbi tó bá wà wípé ìsìn ọ̀wọ̀ ti wà. Ìsìn ọ̀wọ̀ ti bẹ̀rẹ̀ báyìí o. Ẹ jẹ́ ká parapọ̀ ká fi àǹfààní tá a ní ká fi jọ́sìn sí Olúwa, ká fi júbà rẹ̀, ká fi àkókò ilẹ̀ fọ́lọ́run, ká fi mọ rírì ẹ̀ nínú ayé wa. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á para wa pọ̀ ká jọ́sìn sí. A ti ṣe ìsìn èdè Gẹ̀ẹ́sì sẹ́yìn, títí Yorùbá leléyìí. Àwa tá a fẹ́ràn Yorùbá, tá a fẹ́ kí èdè Yorùbá ó parun. Pàápàá àwọn màmá wa, àwọn bàbá wa tó wà nílé tí wọ́n lè láǹfààní àti wọnú ìjọ fún ìjọsìn kankan lónìí. Ẹ jẹ́ ká parapọ̀ ká jọ́sìn papọ̀ lónìí, ká bá Olúwa sọ̀rọ̀. Ọjọ́ Olúwa lónìí, ẹ jẹ́ á mọ rírì ẹ̀. Mo fẹ́ ká fọpẹ́ wọlé bí ìṣe wa. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidi gan. Níwọ̀nba ìṣẹ́jú díẹ̀ tá a nílò papọ̀ wípé Ọlọ́run ṣeun, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ ká gbé ga, ẹ ká mọ rírì ẹ̀, ẹ ká mọ rírì ẹ̀, ẹ ká sọ fún pé ó ṣe lórí bàbá, lórí ìyá ó ṣe, lórí ọkọ, lórí aya ó ṣe, lórí ọmọ ó ṣe, lórí ayé àwa pàápàá, ayé àti àyànmọ́ wa gan pàápàá ó ṣe. Ẹ ká sọ fọ́lọ́run pé ó ṣe o, ó ṣe àmọ rírì ẹ o. Àjúbà fún, agbóríyìn fún, ó ṣe gan, ó ṣe gan, ó kú ìtọ́jú. Ọlọ́run gangan la abiyamọ tòótọ́, abiyamọ tí ò jẹ́ gbàgbé ọmọ láyé, abiyamọ tí ò jẹ́ kọmọ sílẹ̀ láyé. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ ká sọ fún pé ó ṣe. Ọlọ́run ó ṣeun, bàbá ó ṣeun, ọmọ ó ṣeun, ẹ̀mọ́ ó ṣeun. Ọlọ́run ó ṣe, àyìn á gbé ọ̀gá lówùrọ̀ yìí, lọ́jọ́ òní á gbé ọ̀gá. Àwọn kan wà lálẹ́, àwọn kan wà lọ́sàn-án, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n á dẹ̀ gbọ́ wa náà. Á gbé ọ̀gá, wọ́n bá tí ó ṣe ohun gbogbo lódùlódù. Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣeun. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà láti jẹ́ ẹni ìgbàlà. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ ìgbàlà yìí. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ ìbáṣepọ̀ láàárín ènìyàn àti Ọlọ́run. Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣeun. Pé ó kà wá yẹ láti wà láyé, láti wà láàyè rere lónìí. Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣeun. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ ká gbéga, ká fi ìmọ̀ ọpẹ́ wa hàn, ẹ ká fi ìmọ̀ oore wa hàn, ẹ ká fi hàn. Bàbá dáadáa lọ́lọ́run. Ọlọ́run nìkan ni ò lè jáni tílẹ̀, kò sẹ́ni tí ò lè jáni tílẹ̀. Ẹni tó fẹ́ràn ẹ jù láyé lè já ẹ tílẹ̀. Ẹni tó ti ń ràn ẹ́ lọ́wọ́ láyé kó tó ọjọ́ òní lè já ẹ tílẹ̀. Ènìyàn ò lè ṣe láì má ṣe bí ènìyàn ń gbà míì, ṣùgbọ́n Ọlọ́run á dúró tini títí ayé. Ọlọ́run ò jáni tílẹ̀, gbogbo agbára láyé àti Ọlọ́run ló ń bẹ níkàáwọ́ rẹ̀. Ó sì ń ṣìkẹ́ wa, ó ń tọ́jú wa, ó ń tọ́jú ìró àti ìbú wa bẹ lọ́wọ́ ẹ̀, ó ń tọ́jú wa. Ọlọ́run ni, bàbá ni, akọni ni, òun ló ń gbèjà wa, Ìgbà tó bá sùn tí ò sẹ́ni kankan mọ́, tí ò séèyàn mọ́ láti ṣàbò lórí ẹ̀, Ọlọ́run ni o. Ọlọ́run ló ń bá pàdé lójú oorun, ò jẹ́ kí ọ̀tá ó pa ẹ́ lójú oorun. Ọlọ́run ló ń bá pàdé níbi gbogbo tó bá wà, ni ò jẹ́ kí ọ̀tá ó mú ìfẹ́ rẹ̀ ṣẹ. Ọlọ́run náà la bá ń bẹ̀. Ọlọ́run ni, òun ló wà níwájú, òun ló wà lẹ́yìn, òun wà lọ́tùn lósì. Òun ló yí wa ká bí akọni, òun ló yí wa ká. Ìwé Mímọ́ sọ pé bí òkè ńlá ti yí Jerusalem ká, bẹ́ẹ̀ ni Ọlọ́run yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká. Èmi àti rẹ tá a bẹ̀rù Ọlọ́run yí wa ká ni o. Ó mọ odi iná yí wa ká, ó jẹ́ ògo láàrin rẹ̀. Ẹ ká júbà rẹ̀, ẹ ká dúpẹ́ fún, ẹ ká dúpẹ́ fún, ẹ ká júbà rẹ̀, ká dúpẹ́ fún. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á dúpẹ́ fún, ẹ jẹ́ á gbéga, ẹ jẹ́ á dúpẹ́ fún. Ọlọ́run ó ṣe, bàbá ó ṣe, Ọlọ́run ó ṣe, bàbá ó ṣe. Bó o tún kà wáyé láti rí ọjọ́ ìjọsìn òní, Ọlọ́run ó ṣe. Àjúbà rẹ o, àjúbà rẹ, àmọrírì rẹ o, àmọrírì oore rẹ o, àjúbà rẹ ó ṣe o, ó ṣeun, ó ṣeun, ó ṣeun. Ẹ̀mọ́ ó ṣe, ẹ̀mọ́ ó ṣe, bàbá ó ṣe, bàbá ó ṣe, ọmọ ó ṣe, ẹ̀mọ́ ó ṣe. Bá mi sọ sórí comment section ẹ pé bàbá ó ṣe, bàbá ó ṣe, ẹ̀mí mọ́ ó ṣe, Jésù ó ṣe, Jésù ó ṣe. Ìwọ náà dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Jẹ́ kí gbogbo ohun tó ní ẹ̀mí ó yin Olúwa, ẹ máa yin Olúwa. Gbogbo ohun tó ní ẹ̀mí, ara rẹ ní ẹ̀mí yóò yin Olúwa. Ẹnu rẹ ẹ̀mí bẹ́ńbẹ́, ọkàn rẹ ẹ̀mí bẹ́ńbẹ́, ara rẹ ẹ̀mí bẹ́ńbẹ́ yin Olúwa. Bó o bá lè dìde jó láìrí ìlú, jó fún. Ojoojúmọ́ kọ́ ni kó o dúró de ìlú kó o tó jó. Ìgbà mìíràn tó o bá kàn ronú orí Ọlọ́run, wa dìde wa jó, wa gbàjó bí ẹni tó rí àláti tí ò retí ni. Á dìde á gbàjó. Ohun tó o bá lè ṣe fún èèyàn, ó lè kó lè ṣe fọ́lọ́run jù bẹ́ẹ̀ lọ. Ó yá gbéga. Jẹ́ kí ìmoore rẹ̀, jẹ́ kí ó farahàn nínú ọ̀rọ̀ rẹ, nínú ìwà rẹ, nínú èrò rẹ. Ó yá gbéga.
gbé Ọlọ́run ga, gbé Ọlọ́run ga. Olórin wa kan sọ nínú àwọn òwe orin wa, ó ní gbé Olúwa ga pẹ̀lú mi ẹ̀yin ènìyàn rẹ̀. Ó yẹ ẹja gbéga, ìyẹn Ọlọ́run ni wá, ẹja gbéga, ẹ̀ka yìí ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run lówùrọ̀ yìí la gbé ọ̀gá o. Bàbá ni ọba ni Ọlọ́run wa sì ni ọ́. A yìn ọ́ fún gbogbo ọ̀nà tó ti dá sí wa, tó ti ṣe dáadáa. Lóhun àwáwí, lóhun àwáwí o lónìí. A wá àwáwí a ò rí, nítorí pé ọkàn wa kún fún ọpẹ́, ẹnu wa kún fún ìyìn, nítorí pé o dá sí wa. Ìwọ ló mú àwa láyé, ìwọ ló mú àwa láàyè rere, ìwọ ló ń ṣọ̀tọ́jú wa. Ohun tí ò tí ì sí ó ń bọ̀ wá pọ̀ kó tún ṣẹ́kù, nítorí pé ìwọ ni ìrètí ògo ta ní nínú Kristi Jésù. Ọlọ́run a gbé ọ̀gá, a yìn ọ́, gba ọpẹ́ wa. Kó o tún mójú wa rọ́jọ́ òní, ọjọ́ Olúwa, a fi bọ̀wọ̀ fún ọ, a juwọ́lẹ̀ fún ọ. A ké kábíyèsí, ìdánsákì rẹ Ọlọ́run, gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn, ọpẹ́ ìyìn wa jẹ́ ó ṣe ìtẹ́wọ́gbà. Lónìí, níwọ̀n bá àsìkò tá ò bára wa lò lórúkọ Jésù, jẹ́ kí ẹ̀mí rẹ ó ṣe àkóso. Jẹ́ kí ẹ̀mí mímọ́ ó gba àṣàkóso. Bá wa sọ̀rọ̀, jẹ́ kí gbogbo ìdáhùn ìbéèrè wa àti àdúrà wa jẹ́ kí ó yọjú, kí ó farahàn wá lọ́gán lẹ́sẹ̀kẹsẹ̀. Jẹ́ ká rí èsì àdúrà. A ó máa yìn ọ́ lórúkọ Jésù Olúwa wa. Ká tó wọ nínú ọ̀rọ̀ Ọlọ́run ní ìwọ̀nba àkókò tá a ní, mo fẹ́ ká sáré gba àdúrà kan àbí méjì tí ẹ̀mí mọ́ gbé wá sí ọkàn mi lónìí. Ẹ jẹ́ ká wo ní ìwé ìhìnrere Lúùkù orí kọkàndínlógún ẹsẹ̀ 42, Luke 19:42. Òun wí pé ìbá ṣe pé ìwọ mọ̀ lónìí yìí, àní ìwọ, ohun tí í ṣe ti àlàáfíà rẹ, ṣùgbọ́n nísinsìnyí wọ́n pamọ́ kúrò lójú rẹ. Ó túmọ̀ sí wípé àwọn nǹkan kan wà tó wà fún àlàáfíà wa, tó wà fún ìṣerere wa, tó wà fún ìtẹ̀síwájú wa. Àwọn nǹkan kan wà láyé yìí tó ní í ṣe pẹ̀lú àlàáfíà ènìyàn, pẹ̀lú ìṣerere ènìyàn, pẹ̀lú ìtẹ̀síwájú ènìyàn. Kò gbọdọ̀ pamọ́ sà, kò gbọdọ̀ pamọ́ mà. Mo fẹ́ kí a gbàdúrà yẹn lóhùn rárá sí Ọlọ́run wípé bàbá mi lórúkọ Jésù Kristi, fi hàn mí gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú àlàáfíà àti ìṣerere àyànmọ́ mi. Èyí tí a ti fi pamọ́ fún mi lónìí, ó yá fi hàn mí, gbé jáde, mú wá sí gbangba, mú wá sí kedere. Gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú àlàáfíà mi, gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú ìṣerere mi, gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú ìgbédìde mi, ó yá fi hàn mí, mú wá sí gbangba, mú wá sí kedere fún mi. Má jẹ́ ọ̀tá ó fi pamọ́ fún mi mọ́, má jẹ́ ọ̀tá ó fi pamọ́ fún mi mọ́, má jẹ́ ó farasin fún mi. Jẹ́ kí n mọ àwọn ohun náà, àwọn ìgbésẹ̀ náà, àwọn èrò ọkàn náà, àwọn ìwà náà, gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú àlàáfíà mi, gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú ìṣerere mi, ìtẹ̀síwájú mi, ó yá fi hàn mí, fi hàn mí, fi hàn mí. Jésù Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà kejì, pé gbogbo ìṣòro tó kọ àlàyé, tó farasin sínú àyànmọ́ mi, gbogbo ìṣòro tó kọ àlàyé, tó farasin sínú ayé mi, ẹ̀mí mímọ́ tàn ìmọ́lẹ̀ sí lówùrọ̀ yìí, tàn ìmọ́lẹ̀ sí lówùrọ̀ yìí. Ó yẹ jẹ́ a gbàdúrà. Gbogbo ìṣòro tó farasin, gbogbo ìṣòro tó farasin sínú àyànmọ́ mi, gbogbo ìṣòro tó kọ àlàyé tí ò lálàyé, tí ò sí bá ti fẹ́ sọ nípa ẹ̀, tó farasin sínú àyànmọ́ mi, sínú ayé mi, ẹ̀mí mímọ́ lónìí, ó yá tàn ìmọ́lẹ̀ rẹ sí, tàn ìmọ́lẹ̀ rẹ sí, tàn ìmọ́lẹ̀ rẹ sí. Jésù Olúwa wa. Mo gbàdúrà lónìí wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àlàáfíà rẹ, pẹ̀lú ìṣerere rẹ lórúkọ Jésù Kristi, èyí tó ti farasin sí ọ lónìí, Ọlọ́run gbé wá sí gbangba o. Ọlọ́run fi hàn ẹ́, ẹ mọ́ fi hàn ẹ́ lórúkọ Jésù. Ǹjẹ́ mo kọlù gbogbo ìṣòro tó kọ àlàyé nínú àyànmọ́ rẹ, gbogbo àwọn ìṣòro, àwọn ìdojúkọ tó kọ àlàyé nínú àyànmọ́ rẹ, nínú ayé rẹ, lórúkọ Jésù. Látòní lọ, ìmọ́lẹ̀ ẹ̀mí mímọ́ ó dé bá lálejò. Ẹ mọ́ tàn ìmọ́lẹ̀ sí àwọn ìṣòro yẹn, òkè ìṣòro yẹn ó di pẹ̀tẹ́lẹ̀. Láti òní lọ, gbogbo ohun tá a fi ń gan ẹ́, tá a fi ń gan àyànmọ́ ẹ, tá a fi ń gan ìgbéyàwó ẹ, tá a fi ń gan ẹ̀kọ́ ẹ, tá a fi ń gan àlàáfíà rẹ, lórúkọ Jésù, ẹ̀gàn yẹn ó parẹ́, ó parẹ́, ó parẹ́. Bẹ́ẹ̀ ni yóò sì rí, kò yí padà, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
mo fẹ́ ká sáré sọ ọ̀rọ̀ díẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run sà, ká tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ìgbìyànjú wa láti bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn wípé à ń sọ àṣírí àti ìjìnlẹ̀ tó ń bẹ nínú rírí gbà. mo ń bá wa sọ wípé ó ní àwọn ọ̀nà tọ́lọ́run ti là sílẹ̀ láti dáhùn àwọn àdúrà wa. ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìrètí tí kò bá dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, ìrètí tó máa já sófo ni. Mímọ́ sì fi wáyé pé gbogbo ìrètí wa nínú Kristi ìrètí gidi ni, ìrètí tí ò ṣe é já tilẹ̀ rárá ni. òun ni Romans 5:5 sọ fún wa pé ìrètí yẹn kò ṣe é já tilẹ̀. ó túmọ̀ sí wípé gbogbo ohun tó wù kó lè béèrè lọ́wọ́ Ọlọ́run, gbogbo ohun tó wù kó máa bi Ọlọ́run, gbogbo àwọn àdúrà rẹ ló ní ìdáhùn. ọ̀pọ̀ ọ̀nù àwọn àdúrà rẹ ló ní ìdáhùn, ọ̀pọ̀ ọ̀nù wọn lọ́lọ́gán ti dáhùn. o ò tí ì rí gbà nítorí pé o ò mọ bó ṣe dáhùn ẹ̀. òun mo fẹ́ fi hàn wá lónìí. pé mo sọ nípa Jésù pé Jésù ta àwọn tirẹ̀ lọ, ṣùgbọ́n nítorí pé wọn kò dá a mọ̀, wọn kò gbà á. ṣùgbọ́n fún iye àwọn tí ó gbà á tí ó sì gbà á gbọ́, àwọn ni a fún ní agbára láti di ọmọ Ọlọ́run. àwọn yẹn náà ni èmi àti rẹ tá a wà nínú rẹ̀. àwọn àṣírí àti ìjìnlẹ̀ tó ń bẹ nínú rírí gbà, mo sọ nípa àwọn nǹkan kò kí ń wá ní bí kò ṣe nípasẹ̀ àkókò. mo sọ nípa ìgbà àti àkókò. lọ́sẹ̀ tó kọjá mo sọ nípa ìdojúkọ tàbí ìlàkọjá tàbí ìdánwò. àwọn nǹkan kan inú ìdánwò àti ìdojúkọ àti ìlàkọjá ló ti wá. ọ̀nà sí ìtẹ́ fún Dáfídì ní láti pa Gòláyátì o. ọ̀nà sí ìtẹ́ fún Jósẹ́fù, èyí tí àwọn ẹ̀gbọ́n rẹ̀ tà sóko ẹrú, òun láti lọ sóko ẹrú o, láti bá ìran Pọ́tíférì pàdé o, láti bá aya Pọ́tíférì pàdé tó kóbá tó lé lọ́dún túbú. ọ̀nà sí ìtẹ́ rẹ̀ ni o, ọ̀nà tá a lálẹ̀ fún. tí ò bá rí ìdojúkọ yẹn kò ní rí ìkórè o. tí ò bá rí ìdojúkọ yẹn sà, kò ní ṣe kíni, kò ní rí ìkórè. àwọn àṣírí àti ìjìnlẹ̀ tí a gbọ́dọ̀ mọ̀ nìyẹn. kì í ṣe wípé òun gbàdúrà lásán láì lóye. àdúrà rẹ gbọ́dọ̀ wà pẹ̀lú òye àti ìmísí ẹ̀mí mímọ́ tí o bá fẹ́ kí àdúrà rẹ gbà. ọ̀pọ̀ ló ń gbàdúrà lénìí, wọ́n á sọ pé I'm praying 24 hours, I'm praying 5 hours. It's not in the number of hours, it is in the answer. kò ń ṣe wípé òun gbàdúrà fún wákàtí 10, wákàtí 15, wákàtí 24 ni pé kàdúrà rẹ gbà o. ìdí tó ṣe ń gbàdúrà ni pé kí àdúrà rẹ gbà, kí Ọlọ́run kó gbọ́ ohun tó ń sọ, kí o sì rí èsì àdúrà. mo gbàdúrà fún wọn tó ń gbọ́ mi tọkàntọkàn pé èsì àdúrà rẹ ò ní fò ọrù o. o máa rí èsì àdúrà ẹ, wà á rí èsì àdúrà ẹ, wà á rí èsì àdúrà ẹ lábẹ́ bó ti wù kó rí. mo ní ọ̀nà kẹta èyí tí Ọlọ́run ti là sílẹ̀ fún wa láti gbọ́, láti gba àdúrà wa, láti gbọ́ àti láti fi èsì sí àdúrà wa. òun ni ọ̀nà òtítọ́. ohun tí mo pè ní òtítọ́. ìwọ náà sọ tó bá wà tó ń gbọ́ mi dáadáa, fi sínú comment section yẹn, sọ wípé òtítọ́, truth, òtítọ́, ọ̀nà òtítọ́. àwọn nǹkan kan wà tó jẹ́ wípé inú òtítọ́ ló wà. o gbọ́dọ̀ mọ òtítọ́ yẹn tó bá fẹ́ rí gbà nínú ẹ̀. àwọn nǹkan kan ò lè rí gbà bó o bá dìrọ̀ mọ́ òtítọ́, tó o bá fara mọ́ òtítọ́. kí ni òtítọ́ nípa ayé ẹ? kí ni òtítọ́ nípa Ọlọ́run? kí ni òtítọ́ nípa ìwé mímọ́? kí ni òtítọ́ nípa ohun tó ń là kọjá ìṣòro ẹ? kí ni òtítọ́ yẹn gan? o lò lọ́wọ́. kí ni òtítọ́ tó wà nínú ọ̀rọ̀ kó lò lọ́wọ́? kí ló tó ṣe lówó lọ́wọ́? òun ojú Olúwa fọ́mọ, òun ojú Olúwa fáya, òun ojú Olúwa fọ́kan. kí ni òtítọ́ ọbẹ̀? ṣé ìwà rẹ ló níṣòro ni, àbí ogun kan tó wá láti ibi tá a bí àbí ibi tá a ti ṣẹ̀dá ẹ? kí ni òtítọ́ ohun tó ń là kọjá? kí ni òtítọ́ ìrírí rẹ? kí ni òtítọ́? kí ló gbàgbọ́ nípa Ọlọ́run gan pàápàá? kí ló gbàgbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run? kí ló gbàgbọ́ nípa ìjọsìn sí Ọlọ́run? kí ló gbàgbọ́ nípa ara rẹ? òtítọ́ ní í ṣe pẹ̀lú bó ṣe rí gbà o. àwọn nǹkan kan wà tó ti ń béèrè, Ọlọ́run ti ṣe, ó fi sínú òtítọ́ tó gbọ́dọ̀ dìrọ̀ mọ́, òtítọ́ tó gbọ́dọ̀ gbà, tó sì gbọ́dọ̀ gbọ́ kó o bá sọ wípé onígbàgbọ́ ni ẹ́. ó ní tó gbọ́dọ̀ gbà, ó ní tó gbọ́dọ̀ gbọ́. òun la fi ń pè ọ́ ní onígbàgbọ́. o gbà á, o gbọ́, o sì gbà á, o gbà ohun tó gbọ́. nítorí náà òtítọ́ ó ní í ṣe pẹ̀lú èsì àdúrà ẹ, ó ní í ṣe pẹ̀lú ìdáhùn sí àdúrà rẹ. òtítọ́ wo ló mọ̀ èyí tó fi ń hùwà wù? òtítọ́ wo ló mọ̀ ló ń ṣe? tó o bá mọ òtítọ́ lóòótọ́, ó ní òmìnira. ó ní òmìnira. kí ni òtítọ́ tó ti hàn sí ọ tẹ́nikẹ́ni ò lè fi bójúbójú bù ọ́ lójúmọ́? kí ni òtítọ́ tó ti hàn sí ọ nípa ayé rẹ, nípa àyànmọ́ rẹ, nípa Ọlọ́run, nípa Bíbélì, nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run? kí ni òtítọ́ tó ti hàn sí ọ nípa bí ayé yìí ṣe rí àti bí a ṣe gbọ́dọ̀ gbé ilé ayé yìí? kí ni òtítọ́ tó ti hàn sí ọ nípa
ẹ̀ṣẹ̀ àti ìwà mímọ́. Kí ni òtítọ́ tó ti hàn sí ọ? O gbọ́dọ̀ mọ̀. Torí láì ní ìmọ̀ òtítọ́, ènìyàn yóò wà lábẹ́ ìdè. Ìdè òun ni òpè. Tó o bá jẹ́ òpè, ìdè ló wà, òkùnkùn ló wà. Tó o bá ti mọ òtítọ́, ó jẹ́ wípé o yìí wà lábẹ́ ìdè, o yìí wà nínú òkùnkùn ni. Ẹni tó bá sì rìn nínú òkùnkùn yóò ṣubú. Bí wọ́n sọ pé ẹni tó bá rìn nínú òkùnkùn yóò ṣubú. Ìṣubú wà fún ẹni tó bá wà nínú òkùnkùn. Mi ì fẹ́ kó ṣubú, ọ̀rọ̀ Ọlọ́run ò fẹ́ kó ṣubú, ìfẹ́ Ọlọ́run sí ò fẹ́ kó ṣubú, ó fẹ́ kó mọ òtítọ́ ni. Òmìnira rẹ, ìgbé ayé òmìnira rẹ ní í ṣe pẹ̀lú òtítọ́ tó bá mọ̀. Òtítọ́ tó bá mọ̀ náà ló máa gbàgbọ́, òun ló máa gbà, ló máa gbọ́, ló máa gbà á, ló máa mú wá sí ìmúṣe, òun ló máa fi ṣe wa wù. Èṣù òun ni bàbá irọ́, èṣù onírọ́ ni. Ọ̀tá rẹ, ọ̀tá mi, ọ̀tá Ọlọ́run, onírọ́ ni. O gbọ́dọ̀ kórìíra irọ́, o gbọ́dọ̀ kẹ̀yìn sí irọ́, o gbọ́dọ̀ kẹ̀yìn sí tọkàntọkàn. Ẹ kà wọ́n níwèé Jòhánù orí kẹjọ verse 44. Wọ́n sọ nípa bí irọ́ ti ṣẹ̀ wá, bí èké àti irọ́ ti ṣẹ̀ wá. Wọ́n sọ nípa rẹ̀. Jésù ló wí níbí o. Wọ́n ní tí èṣù bàbá yín ni ẹ̀yin ń ṣe, ìfẹ́kúfẹ́ bàbá yín ni ẹ sì ń fẹ́ ṣe. Apànìyàn ni òun ń ṣe láti àtètèkọ́ṣe, kò sì dúró ní òtítọ́, nítorí tí kò sí òtítọ́ nínú rẹ̀. Nígbà tí ó bá ń ṣèké, nínú ohun tirẹ̀ ni ó ń sọ, nítorí èké ni àti bàbá èké. Ṣé o gbọ́ báyẹn? Jésù ló sọ bẹ́ẹ̀ o. Kò dúró nínú òtítọ́, èṣù ò dúró nínú òtítọ́, kò sí òtítọ́ nínú rẹ̀, nítorí pé bàbá èké ni. Gbogbo tó bá ń sọ èké ni, irọ́ ni. Tí ìwọ náà bá jẹ́ ẹni tó fẹ́ dúró nínú òtítọ́, ó máa kẹ̀yìn sí èké, wá kẹ̀yìn sí irọ́, wá wádìí ohun gbogbo dájú, kó fi tó ṣe òtítọ́ múlẹ̀, kó fi tó ṣe òdodo múlẹ̀. Wá jẹ́ ènìyàn tó fẹ́ràn òtítọ́ gidi, wá fẹ́ràn òtítọ́ gidi nínú ohun gbogbo, wá fẹ́ràn òtítọ́ gidi nínú ìrírí rẹ, nínú ìlàkọjá rẹ, nínú ìgbésẹ̀ rẹ. Wá fẹ́ràn òtítọ́, wá kọ̀yìn sí irọ́ àti èké, wá fẹ́ràn òtítọ́. Ẹ ká wo ẹsẹ̀ 32 sí 36 orí kẹjọ ìwé Jòhánù yẹn, 32 to 36 ìwé Jòhánù yẹn. Ó ní ẹ ó sì mọ òtítọ́. O gbọ́dọ̀ mọ òtítọ́. Òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Wọ́n dá a lóhùn wípé irú ọmọ Ábúráhámù ni àwa ń ṣe, àwa kò sì í ṣe ẹrú fún ẹnikẹ́ni rí láé. Ìwọ á ṣe wípé ẹ ó di òmìnira. Jésù dá wọn lóhùn pé lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀, òun ni ẹrú ẹ̀ṣẹ̀. Ṣé ń gbọ́ báyẹn? Ẹni tó bá ń dẹ́ṣẹ̀, ẹrú ló jẹ́ sẹ́ṣẹ̀ o. Ẹrú kì í sì gbé ilé títí láé, ọmọ ní gbé ilé títí láé. Nítorí náà, bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira nítòótọ́. Èyí túmọ̀ sí pé òmìnira á ń bí nípasẹ̀ òtítọ́. Òtítọ́ ló ń bí òmìnira, òdodo ló ń bí òmìnira. O gbọ́dọ̀ jí ẹni tó ń wá òtítọ́ ní gbogbo ọ̀nà, tó ń wádìí òtítọ́. O gbọ́dọ̀ jẹ́ ẹni tó fẹ́ràn òtítọ́. O gbọ́dọ̀ fẹ́ràn òtítọ́. Gbogbo ọ̀nà ló gbọ́dọ̀ fi fẹ́ràn òtítọ́. Òtítọ́ ló ń bí òmìnira. Jẹ́ kí n ka àwọn ìwé òwe fún ọ. Jẹ́ kàwé òwe fún ọ. O gbọ́dọ̀ fẹ́ràn òtítọ́. Òtítọ́ ló máa bí òmìnira. Bó òtítọ́ bá wà lórí igbá, o gbọ́dọ̀ rà á. O gbọ́dọ̀ rà á. Torí òtítọ́ lára ìdáhùn ìbéèrè rẹ ló jẹ́. Ìwé òwe orí 16 Proverbs 16:6 kábẹ̀rẹ̀ láti bẹ̀. Proverbs 16:6 kábẹ̀rẹ̀ láti bẹ̀ lórí ọ̀rọ̀ ìwé òwe. Ó ní wípé ẹsẹ̀ 6, nípa àánú àti òtítọ́ a bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, àti nípa ìbẹ̀rù Olúwa ènìyàn á kúrò nínú ibi. Ṣé o ń gbọ́ bẹ́ẹ̀? Ẹni tó bá jẹ́ lẹ́ṣẹ̀, ó nílò òtítọ́ láti mọ̀ pé ẹ̀ṣẹ̀ ò dá o, ẹ̀ṣẹ̀ ń bí ikú, ẹ̀ṣẹ̀ ń bí ìparun, kó ronú pìwàdà, kí o wá béèrè fún àánú, kó wá rí àánú Ọlọ́run gbà. Nígbà yẹn ló bẹ̀rù Olúwa. Nígbà yẹn la mú kúrò nínú ibi o. Tó pé ẹ̀ṣẹ̀ á máa bí ibi. Òtítọ́ kan nìyẹn sà. Òtítọ́ kan nìyẹn. Proverbs 20:28. Proverbs 20:28. Àánú àti òtítọ́ pa ọba mọ́. Àánú ni a sì fi ń di ìtẹ́ rẹ̀ mú. Ṣé ẹ rí bẹ́ẹ̀? Ẹni tó bá jẹ́ ọba tàbí tá a fi ṣe olórí àbí adarí, tí ò bá ní òtítọ́, tí ò ní àánú, kò sí ààbò fún un. Kò sí ààbò fún un.
Ọlọ́run ò lè dáàbò bò, èèyàn gan ò lè dáàbò bò, torí àwọn tó yẹ kó dáàbò bò yóò máa wá ṣubú rẹ̀ ni o. Ó ní àánú àti òtítọ́ ń pa ọba mọ́, àánú ni a sì fi ń di ìtẹ́ rẹ̀ mú. Ọba tó bá láàánú ní tẹ́ ẹ máa pẹ́, ní tẹ́ ẹ máa pẹ́, ó lápẹ́ o. Ìtí ò bá láàánú á jábọ́ lójijì, ìtí ò bá láàánú tí ò ṣe òtítọ́ á jábọ́ lójijì, kò sí tẹ́nikẹ́ni lè ṣe sí. Proverbs 22:21. Proverbs 22:21. Gbọ́ ohun tí Bíbélì tún sọ nípa òtítọ́ o. Ó ní kí èmi kí ó lè mú ọ mọ̀ dájú ọ̀rọ̀ òtítọ́, kí ìwọ kí ó lè máa fi ìdáhùn òtítọ́ fún àwọn tí ó rán. Ṣé o ń gbọ́ bẹ́ẹ̀? Ìdáhùn òtítọ́. Ọ̀rọ̀ rẹ ò gbọ́dọ̀ ní irọ́ nínú. Ọ̀pọ̀ nu wa bàbá ní ẹ káàárọ̀, wọ́n á sáré lọ wojú ọjọ́ bí àárọ̀ ni àbálẹ́, torí ibi tó ti mọ̀ wá pẹ̀lú irọ́ àti èké ṣíṣe. Ó gbọ́dọ̀ kẹ̀yìn sí èké ṣíṣe. Ó lè máa gbàdúrà pẹ̀lú ẹnu kan kó tún máa purọ́ pẹ̀lú ẹni yẹn, kó tún máa ṣèké pẹ̀lú ẹni yẹn, kó tún máa jini lẹ́sẹ̀ jini lẹ́yìn pẹ̀lú ẹnu yẹn. Kí ló dé? Ọlọ́run kórìíra irọ́, ó kórìíra èké. Ẹni tí ó bá ti ń purọ́ ti èṣù ni, ẹni tó bá ń ṣèké ti èṣù ni. Tó bá ti kórìíra irọ́, tó bá ti kórìíra òtítọ́ sà, tó bá ti ń kọ irọ́, tó ń parọ́, tó ń ṣèké, ó ti di mọ̀lẹ́bí èṣù nìyẹn o, ó ti di mọ̀lẹ́bí Sátánì nìyẹn. Mo fẹ́ kí o mọ̀ wípé àwọn ìdáhùn rẹ ọwọ́ òtítọ́ ló wà. Àwọn ìdáhùn kọ̀ọ̀kan tí àyànmọ́ rẹ nílò ọwọ́ òtítọ́ ló wà. Òtítọ́ tó bá gbà, tó gbọ́, tó sì gbàgbọ́, tó wá dìrọ̀ mọ́, tó dúró lé, òun ni ìdáhùn rẹ yóò farahàn. Proverbs 23:23. Gbọ́ ohun tó sọ ń bí o. Ó ní ra òtítọ́. Níbo ló ti rà o? Ó ní ra òtítọ́ kí o má sì ṣe tà á. Kò ṣe tà. Kí ni ohun náà tó gbọ́dọ̀ rà tí ò ṣe tà? Òtítọ́ ni. Ó gbọ́dọ̀ rà á, ò sì ra òtítọ́ kí o má sì ṣe tà á. Ọgbọ́n pẹ̀lú àti ẹ̀kọ́ àti ìmòye, ó gbọ́dọ̀ tà á. Ó túmọ̀ sí wípé ohunkóhun tí òtítọ́ bá ná, ó gbọ́dọ̀ tà á. Ó gbọ́dọ̀ rà á kó sì má tà á. Báwo ló ṣe rà á? Ó túmọ̀ sí wípé gbogbo ohun tó bá ná òtítọ́ rọ́mọ́ ò lè ṣèké mọ́. A mọ̀ wípé àwọn kan wọ́n dá èké lọ́lá, wọ́n dá irọ́ lọ́lá ní òde òní, ṣùgbọ́n o gbọ́dọ̀ fẹ́ rú ọlá bẹ́ẹ̀, o gbọ́dọ̀ fẹ́ rú ipò àti agbára bẹ́ẹ̀ tí òtítọ́, tí irọ́ bí. Àwọn tó ń dá irọ́ lọ́lá, tó ń dá èké lọ́lá, o gbọ́dọ̀ fẹ́. O gbọ́dọ̀ fẹ́ òtítọ́. O gbọ́dọ̀ fẹ́ràn òtítọ́. O gbọ́dọ̀ fẹ́ràn òtítọ́. O gbọ́dọ̀ rà á, o sì gbọ́dọ̀ tà á. Torí pé òmìnira rẹ láti dúró nídìí òtítọ́. Very good, very good. Sọ̀rọ̀ mi yẹ, ó ṣe tó tọ́, ó ṣe kókó fún ọ láti dúró nídìí òtítọ́, láti dúró nídìí òtítọ́. Kọ́ríńtì, ìwé Kọ́ríńtì kìíní, jẹ́ kí n tún kà yẹn fún ẹ. Kọ́ríńtì kìíní, orí 2, ẹsẹ̀ 12 àti 13. Ṣùgbọ́n àwa ti gbà, kì í ṣe ẹ̀mí ti ayé, bí kò ṣe ẹ̀mí tí í ṣe ti Ọlọ́run, kí àwa kí ó lè mọ ohun tí a fi fún wa ní ọ̀fẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ẹsẹ̀ 13. Ohun náà tí àwa sì ń sọ kì í ṣe nínú ọ̀rọ̀ tí ọgbọ́n ènìyàn ń kọ́ni, ṣùgbọ́n èyí tí ẹ̀mí mímọ́ ń fi kọ́ni, èyí tí a ń fi ohun ẹ̀mí wé ohun ẹ̀mí. Ṣé o ń gbọ́ báyẹn? Ohun ẹ̀mí náà fi ń wé ohun ẹ̀mí. À ń sọ nípa ọ̀rọ̀ òtítọ́ lónìí. Ohun tí a gbà tí a sì gbàgbọ́ kì í ṣe ohun tí ayé, bí kò ṣe ohun tí ẹ̀mí ń kọ́ni, ohun tí Ọlọ́run fi fún wa nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́ nínú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ni orísun òtítọ́. Gbà mí gbọ́ sà, ọ̀rọ̀ Ọlọ́run ni orísun òtítọ́. O gbọ́dọ̀ mọ̀ lónìí. Inú ìwé Jòhánù orí 14, ẹsẹ̀ 6, Jésù bá wa sọ nǹkan kan bẹ́ẹ̀. Jòhánù orí 14, ẹsẹ̀ 6, Jésù bá wa sọ nǹkan kan. Ó sọ wípé tó bá ṣi, ó sọ nípa ara rẹ̀ náà ni, ó sọ nípa òtítọ́, ó sọ nípa ara rẹ̀, torí pé òun gangan ni òtítọ́, òun ni ọ̀rọ̀ Ọlọ́run tó wà láàyè, tó yè koro, tí ò sí ohunkóhun tó lè yí padà. Ó sọ nípa ara rẹ̀. Jòhánù orí 14, ẹsẹ̀ 6. Jésù wí fún un pé èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Ṣó gbọ́ báyẹn? O gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí òtítọ́.
Jésù lórísun òtítọ́, òun ni ẹni òtítọ́, òun ni òtítọ́ tó wà láàyè, òun ló ṣe orísun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tó wà láàyè fún gbogbo òtítọ́. O gbọ́dọ̀ mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run ni orísun òtítọ́. O gbọ́dọ̀ mọ̀ pé Jésù ti fìdí rẹ̀ múlẹ̀ wípé òun ni ọ̀nà òtítọ́ àti ìyè. Ẹnikẹ́ni ò lè wá sọ́dọ̀ baba láìṣe nípasẹ̀ rẹ̀ o. Ó túmọ̀ sí pé ọ̀nà kan ṣoṣo ló wá sí ọ̀dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí bàbá. Jésù ni ọ̀nà yẹn o. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wá ọ̀nà, oríṣiríṣi ọ̀nà láti lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, láti rí Ọlọ́run lónìí, ṣùgbọ́n kò sí ọ̀nà níbẹ̀. Níbi tí ọ̀nà wà ní ọ̀dọ̀ Jésù, ibẹ̀ ni ọ̀nà wà o. Tí a bá ti kẹ̀yìn sí òtítọ́, ìrora wa máa pọ̀ o. Ìdè wa máa pẹ́ gan-an. Àwọn tí ó kẹ̀yìn sí òtítọ́ wọ́n á ní ìrora gan-an. Wọ́n á pẹ́ nínú ìdèsà. Kò sí bí a ṣe lè ràn yàn lọ́wọ́ tí ó bá kẹ̀yìn sí òtítọ́. Tó bá kẹ̀yìn sí òtítọ́, ó gbọ́dọ̀ jẹ́ ènìyàn tó nífẹ̀ẹ́ sí òtítọ́. Jẹ́ kí n fi ọ̀rọ̀ Ọlọ́run hàn wá ní ìwé Àìsáyà. Ìwé Àìsáyà, àwọn ìrírí àwọn èèyàn tó kẹ̀yìn sí òtítọ́ leléyìí o. Àwọn èèyàn tí wọn ò fẹ́ òtítọ́, tí wọ́n fẹ́ irọ́, wọ́n fẹ́ èké. Àìsáyà orí 9 láti ẹsẹ̀ 19, verse 19, láti ẹsẹ̀ 19 wálẹ̀. Nígbà tí wọ́n bá sì wí fún yín pé ẹ máa wá àwọn abókù sọ̀rọ̀ àti àwọn oṣó tí ó ń ké tí sì ń kùn. Ṣé ń gbọ́ bẹ́ẹ̀? Ìyẹn pé àwọn abókù sọ̀rọ̀, àwọn oṣó wọn máa ké, wọn máa kùn, wọn máa dún bí ẹran. Kò á yẹ kí orílẹ̀-èdè kí ó wá Ọlọ́run wọn ju kí àwọn alààyè máa wá àwọn òkú. Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀? Alààyè ló lè yin Olúwa, alààyè yóò ṣe máa wá òkú nígbà tí wọn ò fẹ́ òtítọ́, wọn ò fẹ́ òtítọ́. Sí òfin àti sí ẹ̀rí bí wọn kò bá sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ òtítọ́. Nítorí tí kò sí ìmọ́lẹ̀ nínú wọn ni ìmọ́lẹ̀ ń dúró fún òtítọ́ o. Wọ́n sì kọjá lọ láàrin rẹ̀ nínú ìnilára àti ebi. Ọ̀pọ̀ ló ń wà nínú ìnira àti ebi nítorí pé wọn ò dìrọ̀ mọ́ òtítọ́, wọn ò dúró ní ọ̀nà òtítọ́. Yóò sì ṣe pé nígbà tí ebi yóò pa wọ́n, ebi ò ní pa ẹ́ láyé. Mo gbàdúrà fún ẹni tó ń gbọ́ mi nísìnyí àtẹni tó gbọ́ mi lẹ́yìn eléyìí, lẹ́yìn ìsìnyí, ebi ò ní pa ẹ́ lábẹ́ bó ti wù kó rí o. Iṣẹ́ ọwọ́ rẹ yóò bọ́ aya, yóò bọ́ ọmọ, yóò bọ́ àwọn orílẹ̀-èdè. Iṣẹ́ ọwọ́ rẹ yóò gbèrú sí, ebi ò ní pa ẹ́ láyé. Gbọ́, àwọn tó bá kórìíra òtítọ́, ìwé mọ́ sọ pé wọn ò ní ìnira, wọn ò ní ebi. Nígbà tí ebi bá pa wọ́n, wọn ò máa kanra. Ẹlòmíì ń kanra. Ó kanra, kò ṣe é bá lò, kò ṣe é bá ṣe. Ó kanra ju ikún lọ. Ó kanra gidi gan. Nítorí pé kí ni? Kò nífẹ̀ẹ́ sí òtítọ́, ó kọ òtítọ́, ó ń ṣèké, kò nífẹ̀ẹ́ sí òtítọ́. Ó ní wọn ò máa kanra, wọn ó sì fi ọba àti Ọlọ́run wọn ré. Wọ́n kanra séèyàn, wọ́n kanra sí Ọlọ́run, wọ́n kanra sọ́ba, wọ́n kanra sí ìlú. Kí ló dé? Wọn ò fẹ́ràn òtítọ́ ni. Wọ́n ó sì máa wòkè. Wọ́n ó sì wo ilẹ̀, sì kíyèsí ìyọnu àti òkùnkùn, ìṣújú ìrora, a ó sì lé wọn lọ sínú òkùnkùn. Ìrírí àwọn tó bá kórìíra òtítọ́ nìyẹn. Mo pa láṣẹ, ò ní rí irú ìrírí báyìí. Ò ní rí irú ìrírí báyìí. Mi ò fẹ́ kó kẹ̀yìn sí òtítọ́. Àwọn ìdáhùn rẹ inú òtítọ́ ló wà. Àwọn èsì àdúrà rẹ kọ̀ọ̀kan inú òtítọ́ ló wà. Ẹ jẹ́ ká wo orin Dáfídì, Psalm 82 verse 5. Psalm 82 verse 5. Kí lòun náà sọ fún wa nípa ọ̀rọ̀ yìí? Ẹnìkan ló ń ṣe mí, igbá kan ló ń ṣẹlẹ̀ sí mi. Kí ni òtítọ́ ọbẹ̀ gan-an? Àbò kan ń sọ gbogbo ohun tí wọ́n ń sọ ni, àbò tó ń wò nínú Nollywood, tó ń wò nínú movie, nínú eré orí ìtàgé ló kàn ń sọ. Ìwọ náà ń sọ ló wá gbà á gbọ́. Torí ọ̀pọ̀ ọ̀nù wa lónìí à ń wádìí ohun gbogbo dájú láti fi ìdí òtítọ́ múlẹ̀ gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ fún wa. A kàn gba ohun tí ò yẹ ká gbàgbọ́. Tó bá sì ti gba irọ́ gbọ́, irọ́ ló máa ní ìrírí rẹ̀. Ìwọ tó wá gba òtítọ́ gbọ́ ló máa rí ìrírí òtítọ́. Orin Dáfídì, Psalm 82 verse 5. Kí ni ìwé mọ́ sọ? Ó ní pé wọn kò mọ̀, bẹ́ẹ̀ ni kò sì yé wọn. Wọ́n rìn ní òkùnkùn, gbogbo ìpìlẹ̀ ayé yẹ̀ ní ipò wọn. Àwọn tó kọ̀ òtítọ́.
àwọn tó kọ̀ òtítọ́ ìpìlẹ̀ wọn yóò yẹ̀ ní ipò rẹ̀. Kò sí ohun tó bá fi lélẹ̀ tàbí tó bá fi lélẹ̀ tàbí tó bá fi pinlẹ̀ ohunkóhun tí ó bá ti jẹ́ irọ́, tí ó bá ti jẹ́ èké, yóò yẹ̀ ní ipò rẹ̀. Yóò yẹ̀. Dúró de ìgbà àti àkókò ni o. Ó kù díẹ̀. Yóò yẹ̀. Tí ò bá tí ì yẹ̀, yóò yẹ̀. Torí ohun tó bá máa dúró títí ayé, tí ó fún ọ ní ìfọ̀kànbalẹ̀ àti òmìnira, ó gbọ́dọ̀ dálé òtítọ́ ni o. Kí ló dé tí òtítọ́ ṣe nípọn tó yìí? Kí ló dé tó ṣe nípọn? Gbogbo àwọn tí èṣù ń rẹ́ jẹ, gbogbo àwọn tó nífẹ̀ẹ́ sí èké ni. Àwọn tó nífẹ̀ẹ́ sí irọ́. Kò sí bí òróró yẹn ṣe lè máa pọ̀ lórí ẹ kó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kó máa dà gidi. Tó bá sì nífẹ̀ẹ́ sékè, tó nífẹ̀ẹ́ sí irọ́, èṣù á rẹ́ ẹ jẹ gan-an. Àwọn ẹ̀mí àìmọ́ á fi ilé ẹ ṣe ibùgbé tó bá ti nífẹ̀ẹ́ sékè, tó nífẹ̀ẹ́ sí irọ́. Ẹ̀mí mímọ́ ohun tí o gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀mí mímọ́ ni pé ìwà mímọ́ lẹ̀mí mímọ́ ń bá lò. Ẹ̀mí mímọ́ ó nífẹ̀ẹ́ sí kéèyàn wà ní ìwà mímọ́, kó ní òtítọ́ àti ìwà mímọ́, kó wà ní ìbẹ̀rù Olúwa. Ẹ ká wo ìwé Kọ́ríńtì ìwé kejì Kọ́ríńtì orí kejì. Ẹ kí n jẹ́ ìwé mọ́ta tí máa kà fún wa last. Ìwé mọ́ta máa kà kẹ́yìn ká tó gbàdúrà. Kọ́ríńtì kejì orí kejì ẹsẹ̀ kọkànlá verse 11. Kí Sátánì má bàa jèrè lórí wa, nítorí àwa kò ṣe aláìmọ̀ àrékérekè rẹ̀. Àrékérekè Sátánì inú èké àti irọ́ ló wà. Tí ìwọ náà bá nífẹ̀ẹ́ sí èké àti irọ́, Sátánì á rẹ́ ẹ jẹ, ò lè gbọ́n ju èṣù lọ. Ajá 4, ajá 5, ajá 6, ajá 10 rẹ ò gbọ́n o. Tí kò bá nífẹ̀ẹ́ sí òtítọ́, tí ó bá kórìíra òtítọ́, èṣù yóò rẹ́ ọ jẹ. Àrékérekè ọ̀tá yóò kọ̀, yóò fi ẹ́ ṣèfàjẹ. Ìfà ó ń fani lápò ìyá lóòótọ́, nítorí pé àwọn tí ó bá ń wá ìfà wọ́n ń wó fò. Nítorí ẹni bá ń wá ìfà, ó ń wá àrékérekè ni, ó ń wá irọ́, ó ń wá ìtànjẹ ni. Ẹni tó bá sì ń wá irọ́ tó ń wá ìtànjẹ, òfò ló máa bá pàdé òfò. Ọjọ́ kejì ọjà. Tí ó rọ̀ mí yé ọ lónìí, àwọn ohun kan wà tó yẹ pé o ò lè rí gbà bí o bá tẹ́wọ́ gba òtítọ́. Mo fẹ́ kó gba òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ohun tọ́lọ́run ti ṣe nípa tiẹ̀, ohun tó ti ṣe nípa tèmi, ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti èyí tó máa ṣe nígbà tí Jésù bá dé lẹ́ẹ̀kejì. Òtítọ́ ni ọ̀rọ̀ náà. Òun ló jẹ́ pé tí Jésù bá ń bá wa sọ̀rọ̀ ní ọ̀rọ̀ náà pé lóòótọ́ ni mo wí fún yín. O gbọ́dọ̀ jẹ́ èèyàn tó dìrọ̀ mọ́ òtítọ́, tó dúró nípa òtítọ́, tó fẹ́ràn òtítọ́, tó sì gba òtítọ́, tó tẹ́wọ́ gba òtítọ́. Àwọn ìdáhùn ìbéèrè rẹ inú òtítọ́ ló wà inú òtítọ́ ló wà. Àwọn èsì àdúrà rẹ inú òtítọ́ ló wà. Òtítọ́ wo lo mọ̀ ló sì ti gbà? Òtítọ́ wo lo gbà ló sì ti gbọ́? Èyí tó gbọ́ tó gbà tó wá tẹ́wọ́ gbà tó sọ ọ́ donígbàgbọ́ òtítọ́, tí ìgbàgbọ́ rẹ dúró lé òtítọ́, kì í ṣe lórí èké tàbí lórí irọ́, nípa Ọlọ́run, nípa jíjọ́sìn sí Ọlọ́run, nípa ayé rẹ, nípa ìrírí tó ń ní, ohun tó ń là kọjá. Kí ni òtítọ́ ọbẹ̀? Bó bá ń purọ́ fún gbogbo ènìyàn, ṣó wàá máa purọ́ fún ara rẹ bí? Ìwọ fúnra rẹ mọ ohun tó jẹ́ òtítọ́ lórí ọ̀rọ̀ ara rẹ. Kí ni òtítọ́ ọbẹ̀? O gbọ́dọ̀ dìrọ̀ mọ́ òtítọ́ yẹn kó wá jẹ́ kí ìṣe rẹ àti ìwà rẹ kó papọ̀, kó jọ òtítọ́ tó mọ̀, tó gbàgbọ́, tó sì fi ń hùwà wò. Èyí ni Ọlọ́run ń béèrè lọ́wọ́ rẹ lónìí, wípé àwọn nǹkan tó ń bí nínú àdúrà nínú àwẹ̀, nínú ká máa tójú bọlé, o ò lè máa tójú bọlé káàkiri, o ò lè máa tójú bọ oríṣiríṣi ojúbọ kó lóhùn wọ Ọlọ́run tí ò sọnù. Ọlọ́run ò sọnù. Tó bá ti fayé rẹ fún Jésù, ó wà lọ́dọ̀ rẹ ó wà lọ́dọ̀ rẹ. Ó ti fún ọ ní agbára ẹ̀mí mímọ́. Nítorí ló ti lè pè é ní bàbá rẹ, ló ti lè jẹ́wọ́ rẹ lólúwa àti olùgbàlà rẹ. Ó wà lọ́dọ̀ rẹ. Ó túmọ̀ sí wípé òtítọ́ kan nìyẹn tó gbọ́dọ̀ mọ̀. Òtítọ́ kan nìyẹn nípa fífúnni kó bá rí gbà, nípa ìṣerere. O ò lè díwọ́. Ìwé mọ́ sọ pé ẹni tó bá háwọ́ sí kìkì àìní, ṣòro òtítọ́ kan náà nìyẹn pé ẹni tó bá fẹ́ ní, ó máa jẹ́ ẹni tó ń fúnni, nítorí pé òkè ni ọwọ́ afúnni ń gbé. Òtítọ́ kan nìyẹn. Báwo ni ìwà rẹ ṣe rí nípa fífúnni? Báwo ni ìwà rẹ ṣe rí nípa ẹ̀ṣẹ̀, nípa ọ̀rọ̀ ìwà mímọ́? Ṣé o kórìíra ẹ̀ṣẹ̀ ni àbó fẹ́ràn rẹ̀? Òtítọ́ kan náà nìyẹn o lè wà nínú ẹ̀ṣẹ̀ kóníkórí ọ̀fẹ́ pọ̀ sí. Òtítọ́ kan nìyẹn. O gbọ́dọ̀ jẹ́ èèyàn tó fẹ́ràn òtítọ́. Tó o bá fẹ́ràn òtítọ́, á ṣòro fún ọ̀tá láti fi ọ́ sínú ìdè.
ò ní ní ẹ̀rù ọ̀tá kankan tí ó fi sọ ẹ́ dẹrú irọ́, torí pé o fẹ́ràn òtítọ́. Mo fẹ́ gbà ọ́ níyànjú lónìí pé dìrọ̀ mọ́ òtítọ́, jẹ́ kí òtítọ́ ṣe iyebíye sí ọ, torí pé òmìnira ṣe iyebíye o. Má jẹ́ kí ẹnikẹ́ni ó tàn ọ́. Kò sí àǹfààní tó ń bẹ nínú ìdè, kò sí ayé kankan, kò sí adùn kankan tó wà nínú ìdè. Òmìnira ó ṣe iyebíye, ó gbọ́dọ̀ dùn láti wà nínú òmìnira, kò gbọ́dọ̀ dùn láti wà nínú òmìnira. Òtítọ́ sì ló ń bí òmìnira o. Òtítọ́ òun ni bàbá òmìnira, bàbá àti ìyá òmìnira, òtítọ́ ni o. O gbọ́dọ̀ mọ òtítọ́ tó mọ̀ tó gbà, tí o sì gbọ́, tí o gbàgbọ́, òun ni yóò sọ ọ́ di òmìnira. Mo pa á láṣẹ lónìí, òtítọ́ tí àyànmọ́ rẹ nílò tó o ti gbọ́ lónìí kò ní bọ́ mọ́ ẹ lọ́wọ́. Mo ní òtítọ́, òòrá mi ẹ ṣe sà, òòrá mi ẹ ṣe mà. Òtítọ́ tí àyànmọ́ rẹ nílò, tí ó gbà ọ́ lọ́wọ́ ìdè, èyí tí o ti gbọ́ lónìí kò ní bọ́ mọ́ ẹ lọ́wọ́ mọ́ ọ. Jẹ́ mo fẹ́ gbàdúrà fún ọ. Lára òtítọ́ tó gbọ́dọ̀ mọ̀ náà ni wípé ọkàn rẹ ń lọ ìrìn àjò. Ó ń lọ ìrìn àjò sí ìyè ayérayé tàbí ìyà ayérayé. Ìkan ló máa mú o. Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Ó ní ó máa fi ìdí ìyè rẹ múlẹ̀, ìyè ayérayé rẹ múlẹ̀. Irú ìyè tó wà nínú Ọlọ́run gan fún ara rẹ̀, òun ló fẹ́ fún wa o. Tí o bá ń gbọ́ mi lónìí tó ò tí ì gba Jésù, tó ò tí ì mọ Jésù, jọ̀ọ́ sáré níbi tó wà yẹn, sáré kọjú sí bóyá ẹ̀rọ fóònù wà lọ́wọ́ àbí ẹ̀rọ ohun tó bá wà lọ́wọ́ ẹ̀, ẹ̀rọ amóhùnmáwòrán tó bá wà lọ́wọ́ ẹ̀, kó o sáré, kó o kúnlẹ̀, kó o gbé ìgbésẹ̀, kó o sọ àdúrà yìí pẹ̀lú mi, kó o fẹ́ fàyè rẹ fún Jésù. Sọ pé lórúkọ Jésù, mo ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lówùrọ̀ yìí. Ó sì yé mi. Mo fẹ́ faramọ́ òtítọ́, mo fẹ́ dìrọ̀ mọ́ òtítọ́. Mo kọ̀ ẹ̀ṣẹ̀, mo kẹ̀yìn sẹ́ṣẹ̀, mo béèrè fún ìdáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi. Bàbá, lónìí mo gba Jésù Kristi gbọ́ tọkàntọkàn, mo sì gbà á lólúwa àti olùgbàlà mi. Jésù Kristi wọnú ayé mi lọ, wọnú ọkàn mi lọ, kó o jọba ń bẹ̀. Mo gbàgbọ́ pé o wá sáyé, o sì kú fún ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn, pàápàá fún ẹ̀ṣẹ̀ mi. O sì jíǹde ní ọjọ́ kẹta, o gòkè rí ọ̀run láti jókòó sọ́wọ́ ọ̀tún bàbá. Mo jẹ́wọ́ rẹ lólúwa àti olùgbàlà. Mo jọ̀ǹda ohun gbogbo fún ọ. Ẹ kọ orúkọ mi sínú ìwé ìyè, kí n di àtúnbí láti òní lọ, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Oore ọ̀fẹ́ kó pọ̀ sí fún ọ. Ìwọ tó gbàdúrà yẹn tọkàntọkàn, mo pa á láṣẹ, adarí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. A kọ orúkọ rẹ sínú ìwé ìyè, ó di ọmọ Ọlọ́run, di àtúnbí láti òní lọ. Tó bá wà nínú àìsàn, lórúkọ Jésù, àìsàn yẹn fi ayé rẹ sílẹ̀. Ǹjẹ́ lónìí tá bá dé ẹnikẹ́ni tó ń gbọ́ mi, bóyá ohun ti mọ Ọlọ́run àbó tí mọ Ọlọ́run, àbó ṣe fẹ́ mọ Ọlọ́run, tí àìsàn kan bá wà nínú rẹ, ó yá àìsàn yẹn, ẹ gbóhùn Olúwa lẹ́nu mi, ẹ pòórá nú ayé àwọn ènìyàn yìí. Àìsàn yẹn pòórá, ó pòórá bẹ́ẹ̀. Gba àlàáfíà pípé o, gba ìlera pípé. Ǹjẹ́ mo fẹ́ pé o gba àdúrà yìí kí n tó gbàdúrà fún ọ. Ṣùgbọ́n ìwọ tí o fẹ́ fi fún Olúwa lónìí, kí n tó fún ọ ní àdúrà tó kẹ́yìn, wọ́n tó fẹ́ fi fún Olúwa, jọ̀ọ́ fi sí orí pẹpẹ. Àwọn èèyàn wa wọ́n fi àwọn account number, details tí o fi lè fi fún Olúwa. Ìjọsìn ọjọ́ òní, ó dáa kó o jọ́sìn sí Olúwa pẹ̀lú ọrẹ, pẹ̀lú ohun ìní rẹ kó fi bọ̀wọ̀ fún. Ohunkóhun tí o bá fẹ́ fi bọ̀wọ̀ fún kò ń ṣe tipátipá ṣe o, kò ń ṣe àfimúniṣe, àfipámúniṣe. Irọ́, ohun tó bá wá látọkàn rẹ tó fẹ́ fi ìfẹ́ rẹ hàn sọ́lọ́run, tó fẹ́ fi fún Olúwa. Fífún Olúwa kó mú kí ìrere kó máa tẹ̀síwájú, kó lè máa rí wa, kó lè máa gbọ́ wa lóòrèkóòrè bó ṣe ń gbọ́ wa yìí. Fi sórí pẹpẹ, kó jẹ́ n gbàdúrà fún ẹ. Gbogbo èso àti irúgbìn àti ohun tó ń bẹ lọ́wọ́ rẹ láti bọ̀wọ̀ fún Olúwa, láti fi fún Olúwa lónìí, mo gbàdúrà fún ọ lórúkọ Jésù Kristi. Lónìí, lórúkọ Jésù, ohun tó fi sórí pẹpẹ yẹn, lórí òkè yìí, lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, lábẹ́ ìpè yìí, lórúkọ Jésù, kó fọhùn fún ọ títí ayé. Mo ní kó bí ìyanu fún ọ, kó bí ìṣerere fún ọ. Ohun tó fi sórí pẹpẹ yẹn, mo ní lọ́sẹ̀ yìí kó bí ìyanu fún ọ. Ìyanu tí ò gbọ́ rí, tójú òrírí, tọkàn ò mọ̀ rí, kó bí fún ọ. Ò ní ṣe lásán. Aliakapiliakata. Ò ní ṣe lásán. Gbogbo ìdààmú rẹ lórí ọmọ ó dópin. Ìdààmú rẹ lórí aya ó dópin. Ìdààmú rẹ lórí bàbá ó dópin. Lórí ọkọ ó dópin. Lórí ohunkóhun tó ṣe bí ó ṣe ó dópin. Gbogbo ìdààmú tí ayé lè ti sọ sí ó dópin. Wọ́n tó bá ti rí ohùn mi gbọ́ tó sì gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́, gbogbo ìdààmú ayé tá a sọ sí ó dópin lónìí. Ohun tó fi sórí pẹpẹ yẹn yóò fọhùn fún ọ. Bẹ́ẹ̀ ni yóò sì kó yí padà. Lọ kó o lọ máa wín ni, kó máa wín orílẹ̀-èdè, kó máa fún orílẹ̀-èdè. Ò ní tọrọ láyé, ò ní ṣagbe, ìran rẹ ò ní ṣagbe, àwọn ọmọ rẹ ò ní ṣagbe. Bẹ́ẹ̀ ni yóò sì kó yí padà. Ò ní ṣubú dànù. Ẹnìkan ń gbọ́ mi.
ẹnìkan ń gbọ́ mi, mo rí ikú dà, mo rí ikú kúrò lórí ẹ̀. Mo rí ikú kúrò lórí ẹ̀. Mo rí ọ ní o. Arábìnrin nìyẹn, ó fẹ́ lọ ìrìn àjò. Pàápàá ó ń gbọ́ mi, ó dẹ̀ fẹ́ lọ ìrìn àjò. Bó ṣe ń gbọ́ mi, orí ìrìn àjò yẹn ló fẹ́ lọ. Ohun tó ń wọ̀ ó jọ ohun tèmi náà ń wọ̀ bó ṣe ń gbọ́ mi. Ọlọ́run ló rán mi sí ọ, á ṣí mi lójú bí mo ṣe ń gbàdúrà yẹn ni o. Mo rí ikú dànù lórí ẹ̀. Abilia katubia. Má bẹ̀rù, ó lè lọ ìrìn àjò yẹn, má bẹ̀rù, má bẹ̀rù, má bẹ̀rù. Mo rí ikú dànù lórí ẹ̀. Wá rí o. Yóò já mọ́ pé ìwọ nìkan ló yè nínú ìrìn àjò yẹn. Yóò já mọ́. Tó bá jẹ́ pé ìwọ nìkan náà ló yè, mú kó yè. Ó ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Kábílíà kàtà. Ọjọ́ alẹ́ rẹ tá a ti gbà yẹn, mo dá padà fún ọ. Mo dá padà fún ọ. Tó bá jẹ́ ìwọ lárábìnrin ìjọ, ó ní àwọn ohun kan tá a fi hàn mí sí. Kàn sí mi o. O lè pè mí lórí nọ́mbà. Àwọn nọ́mbà kan wà, o lè pè mí síbẹ̀ o. WhatsApp nìkan ló lè ṣe. Ìyẹn tó bá jẹ́ Glo, tó bá jẹ́ MTN, o lè pè mí sí. Tó bá fẹ́ ìtọ́ni o, tó bá fẹ́ gbọ́ ohun mìíràn tí Ọlọ́run fi hàn mí, kò bá afẹ́fẹ́ mu, o lè pè mí síbẹ̀. O lè pè mí síbẹ̀. Ṣùgbọ́n gbogbo ènìyàn, anybody, gbogbo wa pátá tá bá ń gbọ́ mi, tó bá nílò ìtọ́ni, bá nílò àdúrà tó yàtọ̀ sí ìta lè ṣe nínú ìjọsìn yìí, pè mí. Tó bá DM wa bó comment bó fẹ́ bá pásítọ̀ sọ̀rọ̀, ẹnìkan á bá ẹ sọ̀rọ̀, á tọ́ sọ́nà. Ìwọ tó bá ṣe fẹ́ darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí member, comment pé member. Ìwọ tó bá fẹ́ darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí partner, tó fẹ́ máa fi fún Olúwa láti fi fún iṣẹ́ ìránṣẹ́ yìí lóòrèkóòrè, ọ̀sọ̀ọ̀sẹ̀, oṣooṣù, ọdọọdún, ìgbàkúùgbà, comment partner, ẹnìkan á ṣe kíni, á bá wa sọ̀rọ̀, á sọ bí a ṣe lè ṣe. Wọ́n á fi wá jẹ́ kí a bá sínú orí pẹpẹ tá a wà ní orí WhatsApp àti Telegram. Mo tún fẹ́ ká mọ̀ wípé ìpàdé àdúrà fún gbogbo ẹbí tá a máa ń ṣe ní ìbẹ̀rẹ̀ oṣù, ọjọ́ mẹ́ta àkọ́kọ́ nínú oṣù, ó máa bẹ̀rẹ̀ ní October 1st, 2nd, 3rd. Òru la fi ń ṣe o, òru ni o. Aago 12 òru sí aago 1 la máa ń ṣe. Ìjàkadì ẹ̀mí ni o, odidi ìjàkadì ẹ̀mí la máa ń ṣe nínú ìpàdé yẹn. Mo fẹ́ kó fi sọ́kàn, orí Telegram la máa ń ṣe. Ìwọ tó bá fẹ́ darapọ̀ mọ́ wa, kó indicate pé member or partner. Wọ́n á fi wá sórí platform yẹn, wọ́n á fi wá sórí pẹpẹ yẹn, á darapọ̀ mọ́ ìpàdé àdúrà yẹn. Mo gbàdúrà fún ẹ pé ọ̀sẹ̀ yìí máa fọ rere fún ọ. Mo rí ìyanu tí ò gbọ́rí fún ẹnìkan, ìyanu tí ojú ò rírí, ìyanu tí ò wá sí ọkàn ènìyàn. Ohun titun náà ń pè bẹ́ẹ̀. Ohun titun tí ìran rẹ ò rírí, lórúkọ Jésù, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ọ. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ẹ. Rí ìyanu yẹn. Mo pa á láṣẹ, tẹ̀síwájú, lójijì tẹ̀síwájú. Ọ̀tá ò ní há ọmọ, oru ayé ò ní mú ọ. Ọ̀tá ò ní há ọmọ, oru ayé ò ní mú ọ. Mo pa á láṣẹ, ìnira ó fò lọ, àìsàn ó fò lọ, ìdààmú ó fò lọ, ìkáàánú àti ìmíẹ̀dùn ó fò lọ. Mo pa á láṣẹ, gbogbo ìgbésẹ̀ rẹ lọ́sẹ̀ yìí yóò já sáyọ̀, yóò já sí iye, yóò já sáyọ̀, yóò já sí ire. Mo fi ayọ̀ yí ọ ká, mo fi yí ẹbí ká, mo fi yí ọkọ ká, mo fi yí aya ká, mo fi ta ló lóyún tó ń gbọ́ mi, mo lóyún kan tó ń gbọ́ mi. Kí bá kàtàbà, ìwọ tó lóyún sínú tó ń gbọ́ mi, mo pa á láṣẹ, ayọ̀ yí ọ ká, ó yí ọmọ rẹ ká, ààbò Olúwa dájú lórí rẹ. O ti ní oyún yẹn láyọ̀, wàá sọ láyọ̀, wàá sọ láyọ̀. Mo pa á láṣẹ, iṣẹ́ àwọn ayé lórúkọ Jésù lórí rẹ ó dòfo. Iṣẹ́ àwọn èèyàn ìkà, àwọn àjẹ́ olóṣó ẹlẹ́bọ ológun, àwọn abókù sọ̀rọ̀ gbogbo lórí rẹ, lòdì sí oyún rẹ, lòdì sí àgọ́ ara rẹ, lòdì sí àlàáfíà rẹ, lòdì sí ọjọ́ ìkúnlẹ̀ rẹ, lòdì sí ọkọ àti àwọn ẹbí rẹ àti àwọn ọmọ tó wà nílẹ̀. Lórúkọ Jésù lónìí ó dòfo dànù, ó di òfo lórí rẹ. Mo pa á láṣẹ, wá sọ láyọ̀. Mo pa á láṣẹ, ẹ̀yin tí ẹ jẹ́ akẹ́kọ̀ọ́, ó yẹ ẹ lọ yege o, ẹ lọ ṣe rere lẹ́nu ẹ̀kọ́ yín, ẹ lọ yege, ẹ lọ ṣe rere. Ọ̀sẹ̀ yìí yóò jẹ́ ọ̀sẹ̀ tó yàtọ̀, bẹ́ẹ̀ ni yóò sì kò yí padà. Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ràn yín gidigidi gan. Jésù fẹ́ yín jù bẹ́ẹ̀ lọ. Èèyàn lè fẹ́ ni bí Ọlọ́run ṣe fẹ́, ṣùgbọ́n mo fẹ́ràn yín ní ìwọ̀nba tí èèyàn lè fẹ́ràn ènìyàn. Ẹ ṣé tí ẹ wà pẹ̀lú mi lórí ìsìn ọ̀wọ̀ yìí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá nílò ìtọ́ni, ẹ kàn sí mi lẹ́yìn ìsìn. Lábẹ́ orí ọ̀fẹ́ olùgbàlà, Ọlọ́run á tọ́ wa sọ́nà, á kọ́ àmọ́ṣe, àní ṣubú dànù. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ tí ẹ wà pẹ̀lú mi lónìí. Ẹ jẹ́ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ọ̀sẹ̀ tó ń bọ̀ a máa parí ọ̀rọ̀ nípa àṣírí àti ìjìnlẹ̀ tó ń bẹ nínú rírí gbà. Má ṣe tàsé ẹ o, má tàsé ìpàdé yẹn, má tàsé ìsìn yẹn. Ọlọ́run á wà pẹ̀lú wa. Àlàáfíà àti ìṣerere yóò máa pọ̀ sí ní gbogbo ọ̀nà. Ẹ ṣé títí a fi pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Èmi ni ẹni àmì òróró olùṣọ́ àgùntàn Godfrey Emuze.
ire àti ayọ̀ yóò yí ayé àti àyànmọ́ wa ká. Ẹ ṣé púpọ̀, a ó pàdé ọ̀sẹ̀ tó ń bọ̀.